Hello viewers, my name is Dr. Omane Adoye. I'm a content creator, filmmaker, and medical practitioner. Please, I want you to subscribe to my YouTube channel. Also, click on that bell to get notified anytime we upload new content. We upload at least 3 times every week on Tuesdays, on Fridays, and Sundays. Expect informative, entertaining, and soul-lifting content from this channel. We will give you the latest gospel movies, entertaining skits, and shows like Medical Tips, Kini Yorubanwi, One-on-One with the Champion, and many more. Please don't forget to subscribe. We will serve you best. I love you. Ogongo TV, the lead on air. A ba n fi oro yi lowe o ma n larunu se bi wa se ma wo mi ni ti awon ara jagun tedo yo fi gba oye nile o kabisi e ya titi wa woro ko ke bi sada woro ko fi sada ke se bi o mo akitiyan ti mo ti se ti won la o ni gbo ti won si la o ni gba boya ki e ku gbe yo fun ki gboye idile kabiyesi wa kale fun won imoran kan ti mo ni fun yin nu yato fun eyi ti mo ti gba yin tele iwo te ni olori ojaya ba mi lati bi ojo meta won ni mo tin sakiyesi bi ke ma da soro ke kun ma lo ke ma bo ke yan ma pe yin ke ma gbon kini ibadi ejo o to ni sugbon wo fe idiwo kankan pada si yewu amo kabiyesi se ko mi wa nbe ni mo ni mo fe yonu o da o awon ara jagun tedo won bere yin so fun won pe ma aba won laipe Yawa,
Eyin se te nfe kun saaju enu losan gangan bayi. Ah! Kabiyesi nko, se o si. Baba Eko. Kabiyesi nbe laafi. Temi ti baje. Yawa, e ma soro buruku sira yin mo. Ki lo sele, ewe mi. Kabiyesi ti ba temi je. Kabiyesi. Bawo ti e lo ara bi. Igbe afewe won ti fese fe amọ kabiyesi e mo gbagbe awon anjonu ati ileri te se fun o mo ni da won koda mo ti ra won re so ba se gbogbo ara ilu se gbagbe wi pe isomo loruko ta mo se ni aji ogo awon omo yin la won anjo no fi mo ro yin lagbara mo gbagbe baba Eko mo ti wa so fun yin bayi kini mo fe se kini mo fe se yawa yawa sakuru mi ke sakuru olu ah temi ba mi ni bo mo fe sa lo Bona, what was there to tell you of it? Can't be there, safe one. Di anjo ti an se ni lulu ba lo se ri sina bo mi mo pe ofin yen da fun dada ti wa na lo ma je o benu re lowo ofin buruku oni yen fun dada won melo ni bo ni won ti gbe ri wi pe ka ma so omo ni oruko ni oru laka gbogbo nkan lo sa mo je luju sa se tori ka so mo loruko aloru abi ka mo so mo loruko loru yi ni lo ba mu dada yen to bayi wo mi mo pe fun dada ti wa na lo ma je ajadi wo emi no mo wi pe ngbogbo ni won ma mu nje parenti e gege bi iwadi temi ogun eku ni kabiyesi fi se bi enikeni ba se nso omo re ni oruko ni oru ni emi kabiyesi mori bu yo ma ogun laka bi so ku so re sonjo ogun eku kan ogun bori ni wo emi o pe ka to ka se toru supa meji si asiko ta wa yi aya mi ma to bimo so ri oru ohun gan ni so mo mi loruko to de si an to ma se ah oru lo so mo re loruko wo ma lo pa ati bise re se ko to fa ba mi so ni to bise re pa ati bise re jere da to mo pe o te fe nu re pa ati bise re sinu ile kin to jade arabe yo se so fun mi ko mu jade oluwa da lo bayi o Thank you.
babe kale o babe kale omo ya lagbo kale o se osi iya mi lo ran mi si yin won ni re so fun pe yawo yin bi mo ye yawo mi se kini won bi mo ni ara adugo omo biri ipa mi o temi baje ye baba won bi mo ni mi o ni won ku e mo gbo mi o de gbagboya eti mi o di ara adugo omo biri ipa temi je iya mi lo ni pe yin wa o won ni e tete wa ba won o o da bo o ara adugo Ah, Ayami. Lo pa leru re mo la fe mo jumo la ala ti filu isile emi oni pa leru kokun mo te ba ti so nkan to nse yin fun mi ah ah ati jo ti mo ti bi mo bayi le ti se bako bako gbo awon ara adugbo lo nki ni pe mo ku ewo mo afi eyin nikan se n gbadura pe ki n boyun ku ni aya kuri be kuri tu ye eru ko lo nba mi eleyi ti kabiyesi fofin lele wi pe ka ma so mo loruko lororu yi lo nba mi leru koda mi o gbori ninu itan se awa ni ko ni kabiyesi sofin fun ni abi ko se fun ki lu bale to na ni kabiyesi je sofin Ooto lo so. Amu. Je ka wole. Inu re isu re wa pupo o. Lata bo ti mo se ro e ri. Abi se ki o. O tete se ki ada ko ja lo. Ah, agbala mo se lo lo, ko gboro lo lu. Ah.
Je vais vous dire. Je ne sais pas si tu es un homme.
bẹ́ẹ̀ mi ò sì gbọ́n tó wá láti ilé ọba. Mo fẹ́ kẹ́ rántí pé ní nǹkan bí 30 years sẹ́yìn tí ọba Lágún náà ti kú, ọba mẹ́sàn-án ló ti jẹ lẹ́yìn rẹ̀. Lẹ́yìn rẹ̀ òun ni ọba Tẹ̀gúnmágún jẹ. Ìyẹn lọ́dún 5 years. Lẹ́yìn náà ọba Gbadébọ̀ jẹ, òun lọ́dún 2 years. Ṣé ẹ gbàgbé ipe lẹ́yìn rẹ̀ ni ọba Kánọ̀kó jẹ? Ìyẹn lọ́dún 6. Ṣé ẹ gbàgbé ọdún 2 ló ni ọba Lágún náà jẹ náà? Gbogbo rẹ̀ la mọ̀, gbogbo atótónu yóò tó kan, àlọ́ náà àbáyọ, ọ̀nà àbáyọ. Elédùà, ó ṣe o, ó ṣe o. Ìyá Àgbékẹ́, aya mi, Ìyá Àgbékẹ́. Bálé mi. Iwọ́dà. Wo? Kí o wá sí? Kò sí láburú. Sori ẹ̀gẹ́ yìí, àtàárọ̀ ni mo ti ń gbìyànjú àti fàá síta. Ṣùgbọ́n tí mo ṣe ń wo, ó dàbí ẹni pé nǹkan kì í bẹ̀. Rárá o. Wo? Bá mi fọwọ́ kun. Jàjà. Ṣé ojú ń dùn mí ni? Àbẹ́mi ni mi ò ríran dáadáa. Bálé mi wo lélẹ̀. Àbójú ń dùn mí ni? Bóyá bóyá èmi ni mi ò tiẹ̀ rí nǹkan dáadáa. Bóyá èmi ni mi ò rí dáadáa. Kò ṣáà lè jẹ́ pé torí eléyìí ni mo ṣe gbin látàárọ̀. Ẹ gbọ́nà. Ṣé èmi lè pè ń jà ni? Àbí ìlú yìí lè pè ń jà? Ọ̀rọ̀ ìlú yìí wá sú mi bọ̀ o. Ọ̀rọ̀ ìlú yìí sú mi bọ̀. Ìyá Àgbékẹ́. Bàbá Àgbékẹ́. Bá a dáko, kò ṣeré. Bá a sí orogbó pàápàá àrílájọ orí rẹ̀. Kí wá ló dé gan? Bálé mi, ẹ má jà fẹnu wa sọ̀sọ̀kúsọ. Jọ torí Ọlọ́run ìgbà àìfẹ́ lọ sọ̀sọ̀kúsọ ngbọ̀ngọ. Ìwọ́n náà wòran wòran. Ṣé bó ṣe yẹ kẹ́gẹ̀ ṣe rí? Ṣé bó ṣe yẹ kẹ́gẹ̀ rí rè? Ṣé bó ṣe yẹ kó rí rè? Ṣé ó ṣòwò rè? Bálé mi kí láwà á ṣe. Tó bá tiẹ̀ wá jẹ́ pé eléyìí nìkan ni, kò bá tiẹ̀ wá dáa. Àmọ́ ọ̀rọ̀ lùyìí, ó sú mi. Èyí tí mo ṣe lóko tó, èyí tí mo ṣe ń bí tó. Wo Ìyá Àgbékẹ́, ilé ya. Bálé mi, ṣé wàá fẹ̀mí nìkan lẹ̀ ni? Bálé mi, ẹ dúró dè mí. Ọmọ agbọ́ni. Kí ló ṣẹlẹ̀? Ó
tun ti na buru e mo me ka bo o tun ti na buru e o tun ti na buru e iwo mo o tun ti na buru e ki lo sele o tun ti na buru e se mi o gbodo mi o gbodo simi ni e ti mama ma ro nitori e meje ichi ki lo sele ki lo je tori 2000 tun ni mo je lo e kin fun mo se tori 2000 lo ni won na se jo se n fe flo jo jo se n pariwo eh tori 2000 iro ni won lo npa lo koko ma do lo mo ki ni keji ki lo wa ye e be se ma se mi le se ki lo se e so wo ki lo sele e ma binu ah girlfriend mi wa ti bi lana ba te de ja mo de ko ba te fun girlfriend mi pe ma da pada fun ki wa ni gbogbo ni gbejo jo lo wa faja ni so to we ko won ni yi ala ya ba je ni yo sorry ti mo sele o ni se mi je o aye e lo ba je o ti mi lo ni ni be fa ba je mommy yeah yo yo baba Segun baba o wo gbaja raye sori dada mori baba wo dada o sori jalo Segun Segun awon lo gbon o te bi ti mo pa ka ti mo se ki e te mo ti se ko ti ki e baba e me lo ni wo so fun yin pe oro ise onu ise ti mi already lati je kankan bi e mi pelu yin se jo nsoro yin kon te mi lorun Segun baba wo opo lo ngbe ni gbagede ita ti won fe roro fe bayi sugbon ti a ko fi fun ori ofe ni wori gba ori ofe nla ni inu mi asidun be ni ayo pupo gan yo si wa ni orun bi o ba le jise na e wo baba emi o setan lati je ise kankan o emi o setan lati je ise o e o setan lati je ise kankan Segun mo tin wa yin kire ounje yin ti se tun e wa lo jeun ounje sa te ba ti se tan se ke mi lo ma jeun temi to le le te kon mi kon le yi te ba ti se tan e ma bo Ouais, boya ti ni omo te fe fun won sha. I don't know. Eh yo loye. O tun. A ko ayo ni. Iru eyi la mo ri. Ami. A tun ni la buru mo nlu yi. O tun. Balogun. Iru ayo ojo oni re. Beyan ba gesi ninu mi lojo oni. Eyin oni kose. Nibi ti inu mi dede lojo oni. Iya lode. Iwo ni kanko. Amo awon eto to ku bo la se se. Ah. Eto to ku e da eto to ku da mi. Eh. O de ri re otun. Omo eto. O ti sele o. O ti sele. O ti sele. Ki lo je to ja wo ru nu pade ban ta bata. Ah, o ti ti bile. O ti su mi. Iru wahala wo gan leleyi.
Brashegon. Yes, sir. We have talked about this issue, and this is not the first time. Any we see is your loan. But the more you keep out of it, the more. Daddy, Muti Sofuni, I am not interested about this issue of a pastor or to become an evangelist. I'm a trained accountant. Epi mi leki ma ba lo bayi o ti te mi lorun Rashegun emi ko ni mo pe yin si ise iranse Olorun lo pe yin si ise iranse you can go to him and sort it out with him ibi ti mo lo gan niyan e ba mi bo lohun soro e ba mi so fo lohun ko fi mi le ko fi mi le Rashegun Olorun yi baba wa ni any one of us can go to him in prayer if the need arise so you can go to him in prayer but imagine can paro fun yin sir I am bothered Brashegun
iṣẹ ipese iṣẹ iranṣẹ o le ju bi e ṣe wo lo ati pe ti olorun ba pe e ṣe nu iṣẹ iranṣẹ to si ko ti o je ipe yen o le wu ewu sa be ni eyen wo jona ti e ba dele e gbo ti mo fe so yi da te ba dele e lo si bibeli yi si we jona ori kini ese ikeji iketa ikarun ikejila ati ikedogun e to pada lo si iwe jona ye kana e si iwe jona ori keji ese ikini ati iwe jona ori iketa ese ikini si iketa nigbati e ba farabale ka e ri pe igbati jona se to fi oju wina ibinu olorun ko to da ipe re bi eyan ba ko ti o je ipe olorun nigbati olorun fe lati lo o le wu bo daddy emi sisi oluwa mo sisi oluwa presently emi ni evangelism chairman ni church mi mo tun wa lara awon Sunday school teacher in fact I am a choir member mo sisi olorun ben there is difference between useful for God ambition for God. Ni to pe ere respond si agba yen. Ni awon department ti Olorun tin lo yin yen. Iyen ni Olorun se ndawo duro. Iyen ni Olorun se ndawo duro to fi nwo yin o. Ni de ti pe ni ojo kan e pada si bi se to pe yin. Iya to wa laarin te so yen ati ipe. O ton ni sa. Baba ti mo so pe mo ma rin loju orun yen ma ntenu mo. O ni awon nkan towo mi ba ni won se pe nkan to won ni kin se gangan mi o ti se Bra Segun. Yes sir. Nje le ti e mo yi pe Olorun ti pe yin ka to bi bawo lo se possible ka pe yin ka to bi yeah be ni a ti pe yin ka to bi yin sifunu se na se tolo se pe yin si nje e lati mo se esi ma pe nitori itusile awon maestere kuro labe igbeko ile Egypt ohun la se bi Mose igba ti akoko itusile awon maestere to ni ile Egypt ohun ni Mose wa saye bakana ni Samsoni abi Samsoni nitori ipe ise iranse ti eni ani awon woli bebe ninu bibeli ele to toka si pe a ti pe won saju ka to bi won irufe awon yen be ni Jeremiah awon kan wa lowo bayi ninu wahala ati idamu ninu ipeju nla to si je pe nitori ati tun wa sile o la se pe yin sinu ise iranse bi elomina ninu awon iranse olorun ba lo lati lo tu awon eyan isile o se ayanju ran ni iya ni yo si jebo nto pe a fi se yara e je so otito fun yin lab itusile awon eyan wayi ati idade wa labe agbara ise iranse yin lo wa o daddy ran mi lowo mo ko si panpe ipe po rara Bra Segun e ko si panpe ipe ipe ki se panpe sugbon eni to ko ipe ohun lo ko ara isinu panpe ise iranse ti olorun pe wa si ise iranse to logo to ni ola ni koda ere wa ninu ipe ti olorun pe yan si ko de si abama ninu ise ipe ati ninu ise ti olorun pe yan si eyin lo ka iwe iberu ori ikejo ese ikefa iberu ori kejo ese ikefa ese ikefa kábíyèsí ẹ pẹlẹ ẹ fọkàn balẹ ara kábíyèsí ò yá ọ ṣe gbọ. ẹ pẹlẹ ẹ pẹlẹ. ẹyin olóyè
e farabale ara kabiyesi o bale oluwawo kini te mo potuku ta fe se fo kabiyesi seri oro tin bele ki nse oro kabiyesi ati eyin meye o oro kabiyesi ati awon ajonu ni ha ki le wi pelu gbogbo ogun ta ti lo ajonu e wo ni ta awon ajonu na oro yi otun mo ya baba wole yawo oluwawo yawo amo ti soro yi o ni bayi oro yi o le awon ajonu ko fe ri kabiyesi ni lo to ajonu mo daro ajonu pe ajonu pe ri ni parabale mama lago bo se ti ni wo ojo ba bo ti ni wo ojo ba e wo e gba wo ojo ba yin mo e da ku